gómìnà Adeleke yan Davido sípò alámòjútó àsùnwọ̀n ẹ̀dáwó ìdàgbàsókè eré ìdárayá. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti kéde gbajúgbajà olórin tàkasúfèé ni David Adeleke, ẹni tí ọ̀pọ̀ mọ̀ sí Davido, gẹ́gẹ́ bí alága àsùnwọ̀n ẹ̀dáwó ìdàgbàsókè eré ìdárayá. Ìgbésẹ̀ tí wọ́n ní yóò pèsè owó fún ìdàgbàsókè ẹ̀ka eré ìdárayá ní ìpínlẹ̀ náà. Ìjọba tún jẹ́ kó di mímọ̀ pé ìgbésẹ̀ ń lọ láti parí àtúnṣe tó ń lọ lọ́wọ́ ní pápá ìṣeré tó wà ní ìlú Òṣogbo pẹ̀lú èròǹgbà láti jẹ́ kó jẹ́ lílò fún ìdíje Olympics. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Kọ́lá Adéwùsì ló sọ èyí di mímọ̀ nígbà tí ẹgbẹ́ àwọn akọ̀ròyìn eré ìdárayá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun SWAN ṣe àbẹ̀wò sí ọ́fíìsì rẹ̀. Igbákejì gómìnà, ẹni tó tún jẹ́ kọmíṣánná fún eré ìdárayá ní ìpínlẹ̀ náà, tẹnumọ́ pé ìṣèjọba gómìnà Adémọ́lá Adélékè ṣe akitiyan láti mú àtúnṣe ńlá bá pápá ìṣeré ìlú Òṣogbo láti lè bá ẹgbẹ́ pé lágbàáyé. Adéwùsì fi kún pé ìjọba ìpínlẹ̀ náà ti ń pele àṣekágbá láti dá àjọ eré ìdárayá tí yóò wà fún ìdàgbàsókè eré ìdárayá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Inú mi dùn láti sọ fún yín pé a ti wà ní ìpele àṣekágbá láti dá àjọ eré ìdárayá ìpínlẹ̀ Ọ̀ṣun sílẹ̀. Ìdásílẹ̀ àsùnwọ̀n ẹ̀dáwó ìdàgbàsókè eré ìdárayá yóò jẹ́ kí a rí ìrànlọ́wọ́ gbà káàkiri tí eré ìdárayá yóò sì máa gbòòrò sí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Davido kò yí ohun padà láti gbà pé kó di alága àjọ náà tí yóò sì rí i pé ìrànlọ́wọ́ wà káàkiri àgbáyé. Tani David Adeleke tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Davido gan? Ọmọ bíbí ìlú Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni David Adeleke, tá a tún mọ̀ sí Davido. Ọjọ́ 21 oṣù kọkànlá ọdún 1992 sì ló délé ayé láti ìpasẹ̀ bàbá rẹ̀ Adédèjì Adeleke, àmọ́ ìyá rẹ̀ ti jáde láyé. Iṣẹ́ orin kíkọ ló yàn láàyò. Gbajúmọ̀ akọrin tàkasúfèé sì ni Davido lórílẹ̀‐èdè Nàìjíríà àti láwùjọ àgbáyé lápapọ̀. Ọdún 2010 sì ló bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ, èyí ọdún 12 sẹ́yìn. Lára àwọn orin rẹ̀ tó gbajúgbajà jù ni Ẹ Má Dá Mi Dúró, Èmi Lọmọ Bàbá Olówó àti orin Assurance tó fi sọrí Chioma. David ti gba ọ̀pọ̀ àmì ẹ̀yẹ nídìí iṣẹ́ orin kíkọ lábẹ́lé àti lókè òkun. Ìròyìn àjẹjọ́ fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ bá wa pín ká kí a sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimat ló ti ń jábọ̀ ìròyìn. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.